Ifá dáadáa ní báyìí ibi tá a ti gbé ń dá Ìwòrì lọ́tùn òun Òyẹ kú lósì. Ifá ìpòǹpòrè láìkú, Ifá ìpòǹpòrè ọ̀la, Ifá ìpòǹpòrè níṣẹ̀gùn ọ̀tá, Ifá pé gbogbo rẹ̀ lòun fákùn fá lòun fẹ́nu ara tòun ṣubí. Níbi tá a gbé ń dá Ìwòrì lọ́tùn wọn Òyẹ kú lósì. Ifá pé kélé yìí kó lọ rè mọ́ owó ẹbọ ní. Ifá pé kó mọ tó lókun ọgbẹ́, Ifá pé kó lọ rè bọ olókun, Ifá ìpòǹpòrè ọ̀la fún ẹni tó da Ifá yìí. Níbi tá a ti gbé ń dá Ìwòrì lọ́tùn Òyẹ kú lósì. Ẹ̀rí ọ̀nà tààtí bá máa ń gba àti gbé lẹ́bẹ̀ẹ́ sí. Tá a bá ń bẹ́ni tó gbọ́n jìnnì lọ tayọ, wọn a máa jẹ́ jìnnì lọ tí bá fọ̀ ńlá, abárò ìbá olókun tayọ, wọn ní ó ká ara ẹ̀kọ́ ní kó ṣe ọ̀múlà ní. Ńlọ ìbá olókun tayọ ọ̀la, wọn ní kó ọ̀múlà rúbọ. Wọn ní yóò là. Ọ̀múlà rúbọ lóòótọ́, wọn kà nǹkan bọ fún ọ̀múlà. Wọn ní kó ọ̀múlà, wọn ní kó ní ẹ̀kú fọ́ọ̀gò, wọn ní kó ní kó di sínú àpò. Wọn ní kó wá lé etí òkun, wọn ní kó lọ rí jù nínú òkun. Ọ̀múlà ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Nígbà ọ̀múlà dé etí òkun, ó mú àpò àkọ́kọ́ ó jù nínú òkun, ó má pò kejì bẹ́ẹ̀ bákan náà, ó má pò kẹta bákan náà. Déédéé wájú olókun ni àwọn àpò yìí ń ṣe. Olókun àwọn òpè ládùúgbò ọ̀la tó mọ olókun la. Ta ló tó bẹ́ẹ̀ tí ó máa tún yẹ ọ̀la òun wò. Olókun bá pe àwọn ọmọ rẹ̀ jọ, ó bá ní kí wọ́n lọ rí di ajé. Ó ní tí wọ́n bá dì, ó ní kí wọ́n mú kí wọ́n máa ju sókè pẹ̀. Ọ̀múlà ò sì tí kò létí òkun. Gbogbo ajé tí wọ́n ń dù déédéé wájú ọ̀múlà ni ń dé sí. Nígbà tó ń lò tù kìkì dáadé ni ọ̀múlà bá ń bẹ̀. Ọ̀múlà ni wọ́n lóhun ńlá lóòótọ́, ọ̀múlà bá kú ọ̀la tiẹ̀ ló bá kọ́ lọ. Nígbà tó lókun ó tu àpò tí ọ̀múlà jù sí ẹ̀kú fọ́ọ̀gù ni ó bá ń bẹ̀. Ọ̀múlà ni olókun ni lóòótọ́ tá a bá ń bẹ́ni tó gbọ́n jìnnì lọ́ta yìí wọ́n máa ń jẹ dún ní lọ lóòótọ́ bí ọ̀múlà ti là. Fákùn pé yọ̀là kílé ìkú lọ rí bọ olókun bí fa ti ń bí láti gbé náà Ìwòrì Òyẹ kú. Ó ta ìjọ ní ń jọ ní ìyàwó àwọn ìmọ̀ ilé ìdùnnú àríyọ balóhùn olóhùn máa tẹ́bọ̀ òṣì náà kí tẹ́bọ̀ babaláwo ẹni láàyè. Ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni babaláwo tó ìṣẹ́lẹ̀ wọn ti bá bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀nà ìṣẹ́lẹ̀ wọn sọ̀rọ̀ lẹ̀. Ìyìn tá a bá ń bẹ́ni tó gbọ́n jìnnì lọ́ta yóò wọ́n á máa jẹ́ jìnnì lọ bá fún un ńlá babaláwo ìbólókun tayọ ọ̀la wọn ní ó ká ẹ̀ ẹ̀kọ́ ní kó ṣe ó kẹ́bọ̀ mi ò bọ́ ó gbèrú ó tẹ̀wù. Ìgbà tí mo bólókun tayọ lọ́la mi ìgbà tí mo bólókun tayọ mo tẹ́ ní ọba ẹ̀là ìbọ̀ ṣiṣẹ́ ogbó àtọ́ àsọ̀rọ̀ ìwòrò fún